Kí gbogbo wa wípé ẹ káàbọ̀ sí yàrá ìkẹ́kọ̀ọ́ wa níbi Àṣàkẹ́ àkọ́mọlédè. Ẹ̀kọ́ tí a fẹ́ kọ́ ní orí ìkànnì wa níbí lénìí nínú yàrá ìkẹ́kọ̀ọ́ wa níbí òun náà ni orúkọ àwọn ẹranko ní èdè Yorùbá. A máa sọ àwọn ẹranko ní èdè Gẹ̀ẹ́sì. Tá a bá ti dárúkọ wọn ní èdè Gẹ̀ẹ́sì, a sọ ìtumọ̀ rẹ̀ ní èdè Yorùbá. Òun náà ni English, Yorùbá. Animals, animals, àwọn ẹranko. Animals, àwọn ẹranko. Àwọn ẹranko tí a fẹ́ dárúkọ wọn ní èdè Yorùbá. Rat, eku. Rat, eku. Chicken, chicken, adìyẹ. Adìyẹ. Hen, àkùkọ. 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 Hen, àkùkọ. Ewúrẹ́, goat. Goat, ewúrẹ́. Ewúrẹ́, goat. Goat, ewúrẹ́. Goat. Ewúrẹ́. Rèmímí, ewúrẹ́. Pig, ẹlẹ́dẹ̀. Pig, ẹlẹ́dẹ̀. Sheep, sheep, àgùntàn. Àgùntàn. Sheep, àgùntàn. Cow, màálù. Màálù. Cow, màálù. Cat, ológbò. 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 Cat, ológbò. Pẹ́pẹ́yẹ. Dog, pẹ́pẹ́yẹ. Pẹ́pẹ́yẹ. Dog, pẹ́pẹ́yẹ. Ajá. Dog.